Ire mi dé oko ọdún o, Arifilai ó sì kú àṣeyẹ o. Ọmọ ní ojogun òye, ọmọ ní ojogun òwà, ọ̀hún òbí bá fọwọ́rẹ́ ṣe ọmọ ní ojogun. Ọmọ ló wù mí jáṣọ lọ o, ọmọ ló wù mí jáṣọ lọ. Èdùmàrè jẹ́ kí n rí tèmi pẹ́, ọmọ ló wù mí jáṣọ lọ. Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá, ọmọ Ẹ̀gbá ló lólúmọ o. Ire mi dé oko ọdún o, Arifilai ó sì kú àṣeyẹ. Ọmọ Abdulsemiu mọ́ gbọ́ o, ọmọ Bámidélé Ògún bèbí wọn náà ní kí n hùn. Ọmọ Islamia Ọlábísí ṣe ń bẹ́lẹ̀ ní àbúrò òde o, àbúrò Ọlámídé bèbí wọn náà ní kí n hùn. Ọdọọdún lóró gbogbo, orí ọdọọdún lẹ́wà wà ní, ọdọọdún láwọn ọmọ rẹ̀ wò bí ìran. Onídájí sùn onídájí ké o, ọmọ Ọlábísí ìṣẹ̀dá rẹ̀ onígbà bọ̀dé. Bọ́dún bá ti dé o, ìpèrèkún àmọ́ òtútù wálé ayé. Ó mọ ní fọ́dún èyí ṣòpin, ikú ní bá bẹ́ẹ̀ lòdì àyà fún wọn, àrùn níbẹ̀ lòdì àyà fún wọn, ìbànújẹ́ ní bá bẹ́ẹ̀ lòdì. Àbúrò Ọlámídé àyà fún ọlágbára Ọlọ́run ọba. Àṣọdúnmọ́dún ní ṣàwọn àṣọdúnmọ́dún o, ọmọ Ọlábísí àṣọrọmọ́rò, mo láṣọrọmọ́rò ní ṣàwọn àṣọrọmọ́rò. Ó ti sọdún èyí òwú ni ó ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Kò gbọ́ bí olúgbógbó tìrìgbò, ọmọ Abdulsemiu kò gbọ́ bí olúgbógbó tìrìgbò, kò tún wá gbọ́ bí àwọn àgbàkàgbà kan èyí tí wọ́n fọmọ wú Sunday ọ̀run jọ sí. Bí lòun wáyọ̀ tó wà dókínì, Ẹ̀gbá nílé o, Ẹ̀gbá níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀, Màdúgùrí ṣá níṣẹ́lẹ̀ àwọn yèyé tó bí ọlọ́mọ. Ikú ọmọ nípa á ní rèwerèwe, a ò ní wọ́n ti lọ́lọ́lọ́ wọn bá. Àwọn òbí rẹ̀ ló pè mí sórí aago, wọ́n ní Òṣùpá akéwì gbéralẹ̀ kò dìde. Mọ̀ bọ̀ wá bá mi kọ́ mọ́ mi, wá bá ń kárí dùnnú mi. Wọ́n lọ́mọ ní ọmọ ní dẹ nílé ayé o, ọmọ ní wọlédè ní ọmọ làṣẹ̀yìndé òbí náà ṣe ní wọ́n mọ̀ kí ọ méje mẹ́jọ. Wọ́n lọ́mọ lọ́jọ́ lẹ́ni nílé ayé o, wọ́n ló dìrún wọn ló dìgbà, wọ́n láwọn ọmọ ní wọ́n ti lọ́lọ́lọ́ wọn bá. Ire mi dé mọ́ gbọ́ o, máa gbọ́ bí ti kó kílé àwọn bàbá rẹ̀. Ṣákálá ọmọ láwọ̀ rí o, ọmọ òyìnbó ẹ̀gbẹ́ o, ọmọ arọ́ títàn náà, ọmọ bàbá mògún o, ọmọ eléjì ìta, ọmọ pákó rẹ́fọ̀n èyí mẹ́fọ̀n ti ro, ọmọ agogo nímú erin, ọmọ àpárá dìjà máa gbọ́ o, ọmọ onírúurú àrán, ọmọ ẹyẹ bẹ́yẹ tán, ọmọ amọ́rọ̀rọ̀, ọmọ agbẹ́yìnkùlé jagunda òmìnà kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀, ọmọ ajíta dídùn lókè ẹ̀rí, ọmọ alágbà àjílù máa gbọ́ o. Látijọ́ tí sọ́dá ti fàwọ̀ òyìnbó jẹun, kò bọ́ fọ́lọ́wọ́ rẹ̀ rí o. Ẹni owó bá jù níran rẹ̀ rí kó wá wí. Àtọwọ́ àtọmọ lójú lẹ́yìn kúlé ọmọ ogun Sọ́dà. Ìkèrèkú nílé Ògún o, ọmọ Sọ́dà, ọmọ Òkè Ọ̀nà Abẹ́òkúta nílùú Ẹ̀gbá. Ọmọ èrò lọ́ka gbogbo ọmọ Olúgbọ́njọ bí ọmọ asẹ́tì mú mi kíkan. Ẹ̀gbá ọmọ yùmùyùmù, ọmọ yùmùyùmù lòrò òkè o. Lẹ́yìn ọmọ Lísà bí ọmọ gbogbo àkàlà. Màá jó gbẹ̀rú nìyí o, màá jó gbẹ̀rú nìyí, màá jó gbẹ̀ ẹ̀kọ́ tó rẹ́rú nísìnyí ẹ̀kọ́ kìí sí yàn. Ó délẹ̀ kíní o, mo ní kẹ́ ẹ wá fòrò yíyan mi lẹ́yìn. Ẹni gúnyán lẹ́bẹ́ kí n ro kàkan mi níjọ. Mo gúnyán lẹ́bẹ́ tán, mo ro kàkan mi níjọ. Kàkà kí wọ́n fòrò yíyan mi, pẹ̀lẹ́bẹ́ kí ni wọ́n gbélé mi lọ́wọ́ o. Ọmọ Ọlábísí máa gbọ́ o, àbúrò Ọlámídé máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. Ọmọ Abdulsemiu ó mọ ní fọ́dún èyí ṣòpin, wá ní rọ́lẹ́ apá kan dápá kan sí i o. Màdúgùrí nílé
Barrister ní sẹ́lẹ̀ yẹyẹ rẹ̀ Ọlábísí ó ti wá sọdún èyí òun ni kò gbó bí olùgbogbo tìrìgbò kò gbó bí olùgbogbo tìrìgbò kò tún wá gbó bí àwọn àgbàkàgbà kan èyí tí wọ́n fọmọ wú Sunday ọ̀run jọ sí ikú ọmọ níjà àgbà lọ́wọ́ àwa a ò ní wọ́n ti láàrin ẹgbẹ́ a ò mọ̀ ní wọ́n ti láàrin ọgbà lágbára Ọlọ́run ọba àwọn òbí rẹ̀ mọ rírì rẹ̀ náà ṣe ní wá kí ọ̀pọ̀ kú ọdún wọn lò lé lọ́dún kan lónìí nínú owó nínú ọlá nínú àlàáfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ ọmọ Ọlábísí ọmọ ní fọdún èyí sópin happy birthday to you Arifilai àbúrò Ọlámídé tí sọjọ́ bí lónìí mo wá kí ọmọ Abdulsami ọmọ ní fọdún èyí sópin Èdùmàrè jẹ́ kí n rí tèmi pẹ́ ọmọ ló wù mí jáṣọ lọ.